Oga Donatus. Now wow. Oga Donatus. Oga Donatus. Oga Donatus. Túnjí, ìgbà wo gan ló fẹ́ settle down? Marriage. Marriage is a thing of the mind now. I mean, I'm not ready yet. O tí ready tàbí torí ṣìnà tó ń ṣe. Ṣìnà, èmi. Ṣìnà tí mo ti ṣe sẹ́yìn. Even mom sí mi gan jẹ́ kó yé mi pé àti inú oyún gan mo ti ń ṣe ṣìnà. So mi ò ṣe mọ́. Mo ti gba gbogbo nǹkan bẹ́ẹ̀ jàre. Níwọ náà. Anyway, báwo ni owó tó promise kó máa fún ni? Máa fún ẹ náà. Máa ṣe sí account ẹ. Anyway, bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Ó ṣe dé. Oga Donatus. Now wow. Oga Donatus. Oga Donatus. Oga Donatus. Now you see, say you need sense. Shey you see, say you need sense. Now you see, say you need brain. Shey you see, say you need brain. Àwọn eléyìí wọ́n mú orí mi wọ́n ti fa alẹ́ wọ́n tún wọ́n mọ́rí àgbọn wọ́n tún bá mi fi pa mọ́ gbogbo ọgbọ́n kéékèèké tá a mọ̀ jọ ń dá tẹ́lẹ̀ tó yẹ pé èmi náà bí mo ti jẹ́ security èmi náà ló sì yẹ kí mo jẹ́ sí àmọ̀nà lé wọn lórí tọ́gbọ̀ bá ti sílé kájọ mọ́ ṣètò gbogbo tí bá ti wọlé kájọ mọ́ pín wọ́n wà ń dá pín lẹ́yìn mi mo tún wà ń sọ̀rọ̀ èyí wèrè yín tó ń gbé mi lẹ́nu tó ṣe fìlà bí àwọn ẹgbẹ́ akọrin ọ̀run rán àdán ṣẹlẹ̀ ló ṣé mo tiẹ̀ mọ́ bí mi àtọ̀gá sí pilì hòtẹ́ẹ̀lì yìí gangan ni àbí ẹ̀rọ pé security lásán ni mi bí àìkàwé ló jẹ́ mọ́sẹ̀ security èmi yà kí mọ́ mọ́lẹ́jì gbogbo bí èbó olórí burúkú tán tó bá wá lọ́jì tí wọ́n mọ̀ sọ ní lọ̀gá sọ pé kí n dúró mi security èmi àtọ̀gá àtọ́mọ́ bá ṣe pilẹ̀ hòtẹ́ẹ̀lì yìí ni látàyé oníyànyìn sọ̀tá tó jẹ́ pé àwọn èèyàn mọ́mọ̀ fún wa 500 mọ́mọ̀ ṣe sọ́tẹ̀rẹ̀sì wọ́n mọ̀ lọ ìgbà tó wá gbẹ̀rẹ̀ gẹ̀jígẹ̀ nísìnyí tó ti di súùtù àwọn hòtẹ́ẹ̀lì ṣé kò yẹ kí n mọ̀ gbádùn ẹ̀ tó wá fẹ́ mọ̀ gbé nǹkan gbẹ̀yìn kò sí wàhálà aláàtìsẹ́ mi ní ọmọ àdìsí ara rẹ̀ tó ti yẹn aláàtìsẹ́ mi ní ọmọ àdìsí ara rẹ̀ ṣe ẹlẹ́ máa dì ní ẹ mọ̀ pé wìgádàdì tó ti wìgádàdì. Shey you see, say you need sense. Oh. Now you see, say you need brain. Oh. Shey you see, say you need brain. Ẹ wá sáré bọ̀ tálẹ̀ ń béèrè àti pé mo lẹ ti ń bọ̀. Abeg, I wan see the owner of this house. Ẹ tó nílé. Yes, the owner of this house. Ẹ tó nílé ṣé òun ló ní kó wá rí òun ni. I wan say you know me. You know me too, I know am well well. Abeg, make ẹyẹ ní sùúrù agídí kan gbogbo nǹkan kí lorúkọ ẹ. make I see this man. Àbí kan ṣe wèrè. Mo ní kò sẹ́ni tó ń béèrè ń bí ó sì lé wọ̀. Àní kí lorúkọ ẹ make I enter sí. You no know me. Mi mọ̀ ẹ́. You don't see me. You don't see my dress. You don't know where I come from. Mi gbọ́. I come from Lagos, come Ibadan, come see this man. Ìwọ wá láti Èkó. Ẹ gbà mí ìwọ ní wọ́n wá láti Èkó ló ka àkọ̀pọ̀ bí ayé báyìí. Wo àwa mọ̀ àwọn tó wá láti Èkó. MC Olú ọmọ Èkó. Kókó sáré Èkó. Ká bá pààyàn ìjì ká bọ́ sí Jẹ̀bú. Efele
ìmúra rẹ̀ ò rí báyìí o gbọ́dọ̀ mi dìmánù ìmúra rẹ̀ ò rí báyìí o gọ́vnọ̀ sàn ìmúra rẹ̀ ò rí báyìí o ká máa sọ̀rọ̀ tó ka kọ̀kọ̀ bí ayán o kò sẹ́ni tó ń wá bí o sì lé wọ̀ ni o tó bá ilé tẹ̀lé mi pẹ́rẹ́ ọ̀ jẹ. See, all this one wey you just abeg make I sit down. ọ̀gbọ́dọ̀ wọ́n náà lóògùn o dúdú wọ́n náà. Abeg oga abeg don't beat me with juju don't nà mí lóògùn abeg help me make I see this man. kò sí lé wo ọ̀fẹ́ tẹ o. But oga make I see abeg help me. tó bá lè tẹ̀lé mi wọlé wo wọ́n fi ọgùn ṣe ni èmi mo sọ bẹ́ẹ̀ tó bá bí ọ̀dà tẹ̀lé mi ẹranko. ọbẹ̀ fagídí wọlé wèrè ní ọ̀ni àwọn ṣe pè fún ọ ni olóòlè tíìfù bọ́múbọ́mú tíìfù pẹ́. This man no let me enter but why these people wicked like this? Yoruba people wicked o. They no help person for Lagos. I come Ibadan. They no wan help again. So now, but why these people they behave like this? Yoruba wicked o. These people wicked o. Now you see, say you need sense, oh. Share you see, say you need sense, oh. Now you see, say you need brain, oh. Friend, I just say make I see wetin dey happen around here. Make I just roll around. This is a family house in Yabu. Kó tó di bí ọlọ́pàá rẹ̀. Ìgbà tí mo ti kọ́kọ́ rí ọlẹ́ẹ̀kan ní kádà ní ṣẹ́ẹ̀sì mi ti sọ fún mi pé ìwọ tí mo ń wò yìí ò lè wúlò. Ìgbà tó ti múra bí àwọn ènìyàn ó dédé sí lára jí fún mi sọ. Yóò rà ló kó bí ọkọ̀ aboyún yìí. A fẹ́ sànù kàríà rẹ̀. Kọ̀ wá dúró kí n lọ bọ́ọ̀kà sọ̀rọ̀ lókè kí n tó dé ò tí rìn kí. Ṣèṣe pọ̀ fẹ́ tún CCTV. You know now, as I'm a boy, may I dey see say everywhere the bubble. Make I just look around. Make I see wetin dey happen here. You know? Náà tó lọ sí jẹ́. But lórí gbogbo tó fi kílípù kó sókòtò sókè bí àwọn arìnrìn ọ̀yá wàá mọ̀ gbàgbá ìlọ. make I just look like this. Mo wá mọ̀ lókùn lè family ọ̀sẹ̀ kò tí dáhùn tí kò tí di. Ẹ mọ̀ bàbá tí yàrá sọ lé ṣe ẹwọ wẹ̀rẹ̀ tó sókòtò náà níbi àwọn tí wọ́n wá sẹ́lá yẹn. Now you see, say you need sense, oh. Share you see, say you need sense, oh. Now you see, say you need brain, oh. Share you see, say you need brain, oh.